If you cannot talk with all authority, you cannot achieve anything as a Christian. To ba le fi gbogbo enu pase wa Olorun o ni se nkankan. That is why most times a ma ri awon ti Olorun ba nlo bi eni to gberaga, a ni won soro bi Olorun. Don't speak to God when you are supposed to speak to your problem. Listen to me well. There are times you will take your problems to God, and God will send you back to your problem. Most times, when you take your problems to God, prophet, God will now send you back to your problem. Moses was shouting, Oluwa gbami ati deti okun, and God said, why are you calling unto me? Jeremiah jise ti Oluwa ran pe bayi lo Oluwa wi o, Oluwa so pe no. Immediately Ananiya to je woli ja microphone gba lowo e, o ni iro ni Jeremiah n pa pe Oluwa so pe yes. I want to pray for somebody this morning. Gbogbo agbara ta yan tele e to je pe to ba ni yes a so pe no, Olorun ma doju ti agbara na laaro. Whenever Jeremiah said up, Ananiya will say iro lo npa o, God is saying down. Aye o wa meni to nso ooto, aye o meni to nparo. Don't think because it was prophet Jeremiah o sele si life we. Gbogbo to ba lo fe da se pe ma se bayi lola, lagbara kan ma dide pe ate ma wo ko ni le se. And if you are not careful, that power will stop you. When you say yes, I'm doing this, that power will say no. A man alone is not doing it. When you say miracles will happen today, that power will say no, nothing will happen. Ìgbà tó bá sọ wípé ẹ máa wo àwọn ọmọ olóríire ló bí o, agbára kan ni ẹ máa wo àwọn ọmọ olórí ibú ló bí. Ìgbà tó bá sọ pé oh course tí mo ń study, I will use it to make money, agbára kan máa sọ pé ẹ má dá lóhùn, ìrọ ló ń pa, kò lè fi make anything. Ìṣọ́ọ̀rù yẹn máa gbóná, Ọlọ́run máa rìn, ẹnìkan máa sọ pé ẹ má dá lóhùn, ẹ ní gbọ́ pẹ́. Tí Jeremiah bá ní no, Ananiya ní yes. Bí Jeremiah bá tún ní yes, prophet Ananiya tún ní no. Tí prophet Jeremiah bá ní up, prophet Ananiya ní no. Bí prophet Jeremiah bá ní òru ló máa ṣẹlẹ̀, prophet Ananiya ní ẹ má dá lóhùn, ọ̀sán ló máa ṣẹlẹ̀. Àwọn tí wọ́n wá ń jíṣẹ́ fún wa wà confused. You have many problems and challenges in your life. Ọlọ́run kọ́ ló ràn wọ́n. Àìrọ́mọbí yẹn, Ọlọ́run kọ́ ló ràn sí ẹ. Àìtẹ́gbẹ́ yẹn, Ọlọ́run ní sọ fún ẹ pé òun kọ́ lòun ràn. Àìríṣẹ́ tó wà láyé ẹ kó jí kó máa wòran, Ọlọ́run lòun kọ́ lòun rán idleness yẹn. Agbára tó ń bá ẹ fà kò ní tẹ́gbẹ́ pé tó ń bá pèrò ohun rere pé kò ní ṣe yẹn. God said I should tell you pé òun kọ́ lòun ràn sí ẹ. He said, I am not the one who sent such things to your life. So ogudo pe won laaro yi pe ko iwo isoro yi Oluwa ko lo re. Go and tell that power that is challenging you. Go and confront prophet Ananiya of your life. Tell him that God is about to cast you out of this planet. And Jeremiah went further according to the word of the Lord. Tell prophet Ananiya, you are going to die this year. So God told Jeremiah, and God is telling you now. God said, I should tell you, that power that is opposing you, that power that is always engaging you, that power that is always challenging you, and you have been crying unto God, God deliver me from this power. But remember in Jeremiah chapter 28, God told prophet Jeremiah, go and call Ananiah by name and tell him that he is not from me.
therefore he is going to die. And that was what Christ demonstrated. Nígbà tí Jésù rí igi, ṣé ó gbójú sókè, ó bẹ̀rẹ̀ sí gbàdúrà ni, kí ló ta ló bá sọ̀rọ̀? Igi yẹn fúnra ẹ̀ ló bá sọ̀rọ̀ wípé gbọ́ ìwọ igi, ènìyàn kì yóò ṣe kí ni òun yóò jẹ èso lórí rẹ mọ́ láì. Nígbà tán fi máa rí igi yẹn nírọ̀lẹ́ kí náà ló ti ṣẹlẹ̀, ó ti gbẹ. He addressed the tree. Nígbà táwọn ọmọ ẹ̀yìn wá sọ̀rọ̀, wá sọ fún wọn pé, if you shall say unto this mountain, tí ìwọ bá sọ fún òkè yìí, ṣé ó ń jọra wọn? Ṣé tó ń ṣẹlẹ̀ nínú, ṣé tó ń ṣẹlẹ̀ nínú testament ti ń ṣẹlẹ̀ nínú ẹ̀rígbó ti ń jọra wọn? Pé tí ìwọ bá wí fún òkè yìí, kò sọ pé tí ìwọ bá gbàdúrà lé òkè yìí lórí. Somebody shout hallelujah. Kò sọ pé bí ìwọ bá ṣe ìṣe òru ọjọ́ méje lé òkè yìí lórí. Kò sọ pé bí ìwọ bá gba àwẹ̀ májata májepo àwẹ̀ funfun lé òkè yìí lórí. Kò sọ pé bí ìwọ bá lọ sí etí òkun lé òkè yìí lórí. Kò sọ pé ní ìgbà tí ìwọ bá ń yíra ńlẹ̀ lé òkè yìí lórí. Ó ní bí ìwọ bá wí fún òkè yìí wípé kó ṣìdì kó sì wọ inú òkun lọ, ó la gbọ́ sí ẹ lẹ́nu. Clap for Jesus. Stop reporting your mountain to God. Tell your mountain to go. This is what the Lord God says. Because you have been giving messages that are not from God, because you have not been sent but to send yourself, because you have been oppressing me, God is about to chase you out of this planet. And look, go and write your will. Go and prepare your burial ground. You are dying this year. Stop fasting over those mountains. Tell the mountains, move out of my way. Get out of my way. The reason why the mountains have refused to move out of your way is because òun gba àwẹ̀lé wọn lórí, òun gbàdúrà, òun rìpọ́ọ̀tù wọn. Olúwa tẹ bá rókè yẹn bó ti sanra tó, èyí tá ti ẹ̀gùn lánàá gan, kò tó sanra bíi tòní, òun ṣàròyé òkè. He said, I know you will encounter mountains, but as you are coming across them, speak to them, command them to get out of your way. Said that was what I was demonstrating. Èyí tí mò ń fi hàn yín nìyẹn nígbà tí mo wí fún igi yẹn wípé ènìyàn kì yóò jẹ èso mọ́ lórí rẹ̀ láì. And immediately igi yẹn dẹ̀ gbọ́, ó dẹ̀ gbẹ. Listen to this. When you address any problem in the name of the Lord, the problem must listen. Téèyàn bá forúkọ Ọlọ́run sọ̀rọ̀ fún igi, igi gbọ́, torí pé orúkọ Ọlọ́run la fi dà. Ohun tí ò gbóhùn èèyàn, ó gbóhùn Ọlọ́run. Ajá ò gbọ́ ohun ẹ, ológbò ò gbọ́ language ẹ, kò understand the Yorùbá, kò understand the English. But when you speak in the name of the Lord, even inanimate objects must listen. That is, you can speak to your problem, pé from today, you are turning to blessings. You can speak to that business. Business to ṣe to fi jẹ gbèsè yẹn náà. You can easily speak to the same business pé ìwọ iṣẹ́ tó sun ìkorò ó yá bẹ̀rẹ̀ sí ní sun adùn and it will obey. You can speak to your marriage. Oh, this marriage, this is not what I want. Then you speak. You can speak to your bank account. You can speak holiness into your life. And say ìwọ òkúta ẹ̀ṣẹ̀ tó jẹ́ ń lọ yìí, tó jẹ́ ń rọ́lọ́ ọ̀sẹ̀ tó jẹ́ pé rìpẹ́tẹ́ lè kúrò lọ́nà mi. Ìwọ afẹ́ ayé, ìwọ ẹ̀mí tó ṣe jẹ́ kí n mu ọtí. Get out of my life. Òun ló fi sọ wípé ní orúkọ mi, wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. When you want to cast out demons, you don't begin to look up now. You speak to the demon. Deliverance ministers will know that. Pé ìwọ ẹ̀mí báyìí báyìí, ó yá ṣe kí ni o, jáde, ó dẹ̀ máa òbe. Hallelujah. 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 Look at your life as I'm talking now. Ijó ọmọ yé ènìyàn bí Ananiya, Ananiya bí ènìyàn, ìṣòro bí Ananiya.
Anania bi isoro to ba e jiyan lori anyamo e ti wo de nwo ni na to ba ti de church wa ni mo ti ti fejo isoro e tun. God said go and tell that problem, enough is enough, you are not from God, so you have to do what? You have to let go, you have to die. I know I'm teaching you a very hard subject, hard to believe, but it's there in your Bible. Let me tell you this. Chori ti mo nko yin briefly to ba mo to lo madura agba wa gba wa gba wa gba aye pe laladura wa gba ku. No testimony will come. O ma we gba bi continue. But any to ori to ti jeun yo to ti jila ro e to ti jeun e meta isoro to ni yen e to julo kan ba ri, because he has the understanding. He's going to tell that problem, Olorun ko lo gbe si ona mi, get out, and the problem will be. But iwo to mo kankan wa ni ye ewogun yi oya owo moto da mo fe lo titi oku e se mo le 500 mo gudo de ti oku lola mo gudo lo bi mi o ba le lo ojo to ma rola ma lo lo tun la. When you are busy wasting your time, e jo ta lori number woli to gbona lowo ibi to tin waste time ara pe okay den se te ma sa lo church ta lo so pe ogun yi a je ko de church, instead of you immediately to have decree for you this problem right now, you are not from God, get out. You can tell that poverty that look, you are not crossing over into the new year with me, and it's going to obey you. That spirit of unemployment, all you have to do is listen to the word of the Lord. Therefore, Olorun ni so fun e pe odun yi lo ma kunu aye mi, and it's going to die. I said it's going to die. Is it bad dreams? Easily. Ojo kan lo ma lala e ti wa de dide pe today Oluwa ko lo gbe alaye wa. Aka awon ala to je pe Oluwa lo gbe wa ni bibeli. Iwo ala ti mo nlaye, o to se kini o, o to go. From now enough. Emi e mi o tun la iru ala be mo. And that's all. That's why I said in the beginning, don't address God when you should address your problems. Because when you go to God, God is still going to send you back. Go and speak to your problems, yourself. You need to understand the language of God. You need to understand how God operates. You need to learn to talk to your cherry when you should tell one little town for born. Talk to them as if you are looking at them. Be iwo emi ti o je kin lo je sile, iwo emi ti je n lo ki ti o je n rowo tomo, iwo emi ti o je n rowo logba, iwo emi ti o je n rowo ran to wo mi ti ma ni mo ma ra nkan ni netu ti wa ni rara. Oluwa ni so fun e wi pe e o nko lo ran e, you are not from him, therefore wa keru e wa kuro ni ile aye fun mi, tori emi e o le jo gbe ile aye mu. And I assure you, that problem is gone. But today, we are raising people who will look at Oluwa around one girl. Stop sending angels on errands they are not created to do. Let me repeat that. Stop sending angels on assignment they were not created to do. Awon ise ti Olorun o da angeli ki won ma se to ba ran won se won ma se. A o da ilu ko sise moto so to eyan ba gun ori ilu yen to ni ko ma gbe un lo so ma gbe gun so ma gbe lo oju kan yen loluwa e ma ku si so egbo to ma so ya eyan gele e so kale gbe oke yi kuro. There is nowhere that it is written in the Bible that angels will help you lati gbe oke kuro. The only where it is written is speak to the mountain yourself. Ti Jesu ba so pe oke te ba ti ri oke e o si pe awa angeli mi won o ti gbe, correct. But won ko si bibeli pe ki awon angeli only Uriel only Michael kan ba egbe oke o itan ko sibe ni pe speak to your speak to those opposing mountains and they will do what? Funra ara won na na ma gbe bagi won ti won wo gbono. That authority is going to operate with you this morning. Ohun to ye ko ba ma report to e folorun. If you read that Jeremiah chapter 28 very well, won ko wi pe Jeremiah lo sile o lo n gbadura o kan lo le ti e na o n ba se ti e lo Oluwa lo wa pe pe eni to ri e pin ni public yen tun pada lo ba publicly ko lo so fun wi pe woli lo pera e o sugbon
Somebody shout hallelujah. Somebody shout hallelujah. Rise up on your feet this morning.